Àdìó mú kọ́kọ́ rí ìbà fọlọ́run ọba ọba kọ́dá ayé ọba ṣẹ̀dá ọ̀run. Taofik o Adémọ́lá tó ń sọjọ́ bí lónìí ọmọ wù mí máa gbọ́rọ̀ ẹnu mi bí sóúnjẹ fi kan àdúrà kí wọn lọ́rọ̀ ọmọ ọ̀dọ̀ àgbà. Orógbó ló ní ogbó òbí ló ní kò bí kú dànù ẹ̀wà ló ní kò máa wà kó máa bẹ láṣẹ lẹ́dùmarè ọba. Ọdọọdún là ń rórógbó ọdọọdún là ń ra òòṣà ọdọọdún ìnámọ́rọ́mọbì lórí àtẹ. Ìyá Lájẹ́ o lónìí báwọn kí ọmọ àwọn dáadáa wọn lójúlówó ọmọ ní mo wá kí ọmọ lò ọlọ́gọ̀ ẹnu máa gbọ́rọ̀ ẹnu mi ọmọ oníbà ẹkùn. Ọjọ́ lọ́jọ́ ọ̀hún tí bàbá oníkálukú ń bọ́mọ ẹkùn lọ́nà inú igbó wọ́n sáré kú lójó. Ọjọ́ lọ́jọ́ ọ̀hún tí bàbá oníkálukú bọ́mọ ẹkùn lọ́nà lọ́jọ́ ọjọ́sí wọ́n tó sáré kú lòǹdò èjìká òsì bàbá yín fi gbọ́mọ ẹkùn náà wálé. Adémọ́lá ò tó ń gbọ́rọ̀ ẹnu mi dáadáa máa gbọ́ tí mo ti ń wí. Afẹ́fẹ́ lẹ́lẹ́ ní ìṣègùn oko wélewéle ẹ̀fúùfù lẹ̀lẹ̀ ní ìṣègùn oko gbàlù kọ̀kọ̀ nílé bàbá tó yọ lọ́mọ. Ọmọ oníbà ẹkùn ọmọ tuntun dé tí bá tó lọ ní àbẹ̀yìn gbẹ́tì tó níyìn ara gbẹ́tì níyàn mẹ́bẹ̀ dímọ̀ ọkọ. Ìjẹ́ ọyẹ́dùn márùn okun ìjẹ́ ọyẹ́dùn márùn ọ̀sà ìjẹ́ ọyẹ́dùn márùn ọyọ́ lé nílé bàbá tó bí ọlọ́mọ. Ẹ̀yin tó lọ níbẹ̀ àbúrẹ́ ọmọ gbábó wúrẹ́ mọ ẹ̀rọ jẹjẹ tí ń bẹ níbẹ̀ òun dáyé àṣeyí sáàmù ọdún ayọ̀ lọ́mọ wọn ṣe.